ó mú mi rántí lọ́jọ́ tí kádàrá tí ò tí ì pàdé sábàbí. Gbogbo ẹni tó yẹ kó kún wa lọ́wọ́ ká fi ṣoríire, gbogbo ẹni tó yẹ kó fọ̀rọ̀ re ràn wá lọ́wọ́ láti débi gíga, ọ̀rọ̀ burúkú ni wọ́n sọ sí wa. Gbogbo àwọn tó jẹ́ bàbá wa nú wọn, wọ́n ní bàbá mọyì ọmọ tó bí. Níjọ́ náà lọ́hùn náà làwa náà ti yọ wípé wọ́n ń ṣe bàbá wa. Gbogbo àwọn ìyá tó yẹ kí wọ́n ṣùgbà wa, gbogbo wọn ni wọ́n lé wa sọ́hùn. Wọ́n ní ẹdìyẹ yé ó mọyì ẹyin tó sàbálé. Gbogbo ẹyin tẹ́ ẹ wá sàbálé lánàá, mélòó ló dògidì ọmọ nínú wọn? Ẹ ò mọ̀ wípé kádàrá ẹ̀dá kan ò ní tàsé. Àyànmọ́ oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Àyànmọ́ ò ṣe é kọ̀ sílẹ̀ láyé. Ohun tó rí bá ti wá ṣe láyé ni gbogbo wa wálé ayé wá ṣe. Gbogbo òpin àtìyàn tá a yàn, Olúwa ọlọ́jọ́ òní ni ò jẹ́ a yàn pín àtọrọ jẹ. Orí ẹ nírègúnlé wa lórí mọ́ lénìí, nítorí ká ní èpìnì lẹ fi ràn wá lọ́wọ́. Yóò wà nú àkọọ́lẹ̀ táwa náà mọ̀ wò wípé àdàbí ó jà ó dògùn. Yorùbá ní èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní pẹni iye kẹni tí bá dání. Ẹ ò lálájọbí kan lórí ìwà mọ́. Kí ló dé lọ́jọ́ tó yẹ kẹ́ ràn wá lọ́wọ́? Orin ibú lẹ kọ fún wa wípé sọ̀rọ̀ pé ilé ayé rọrùn ni, get out of my house. Orí gbogbo mo kówó pamọ́ ìyẹn ò sọ́dọ̀ lówó. Gbogbo àwọn tí wọ́n ṣàánú wa lánàá ìyẹn ò ní kí wọ́n dolòṣì. Àmọ́ gbogbo lówó tẹ́ ẹ bá rí tọ́lá rẹ̀ ń gòkè sí, ẹ lọ mọ̀ wípé bó ti ń náwó ọ̀hún, àwọn tó wà ń sàlẹ̀ yìí ń fà wọ́n lọ́wọ́ sókè. Nítorí èní ọ̀dàbí àná, àná ọ̀dàbí òní ní mú babaláwo dífọ́ ọrọ̀ ọ̀run. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́ yóò padà lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá. Ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Ìtàn wo lẹ lè sọ pé ẹ kọ nínú ayé wa? Akọ̀dá kádàrá wa, a sì yẹn kádàrá wa. Èdùmàrè dádé ẹwà fákùkọ. Gbogbo ìgbà tẹ́ ẹ ń pè wá lóníranù. Orí kádàrá ní ń dààmú ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ìṣàjákájà. Àìrẹ́ranpọ̀ ọlọ́run tó wò wálé kì í ṣe kóyọ̀lẹ́ lóko ọdẹ. Àmọ́ níjọ́ tí kádàrá ò tí ì pàdé sábàbí, gbogbo ayé rò pọ̀dẹ ni. Òun ló wá mú mi rántí orin alákọ̀wé kan. Ó ní life is just like an ocean that rocks our boat up and down. It can stop you here or stop you there. So is life everywhere. Only the strong can survive. We have learned to be strong, that is why we survive. We run helter-skelter, seek for a lot of things for all to succeed in life. Ó wá rí gbogbo ẹni tó rò pé òun ò ní dókè lónìí. Ìwọ náà ó padà dókè bó dọ̀la. Gbogbo ọlọ́mọge tó yẹ ká fẹ́ lọ́jọ́ kìíní àná tó ń fi wá ṣawẹ́wà. Irú yín lẹ wá ń kí wa lónìí wípé ṣó ò rántí mi mọ́ ni. Ẹ̀yin gbàgbé kádàrá wípé èní ọ̀dàbí àná, nínú ìkòkò dúdú ẹ̀kọ funfun padà jáde ńbẹ̀. Orí ẹtẹlẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Nítorí ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá. Ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Ìtàn wo lẹ ní nínú ayé wa? Ọ̀rọ̀ wo lẹ lè sọ nínú ayé wa? Orí adúpẹ́ pa akọ kádàrá rẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ láǹfààní tẹ́ ẹ tọ́ wípé wọ́n dù wá lọ, kádàrá mọ̀ já wọn kulẹ̀. Adúpẹ́ tiwa o. Adúpẹ́, adúkẹ̀kẹ́ o.